Lónìí a lọ sí ipa kẹta ìwàásù wa. The fear of God, Ìbẹ̀rù Ọlọ́run. which is the beginning of wisdom, Èyí tí í ṣe ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. which is to depart from evil. Èyí tó jẹ́ láti yàgò fún ibi. Amen. Amen. We've spoken about it twice, A ti sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ẹ̀mejì. and we saw what the fear of God is A sì rí ohun tí ẹ̀rù Ọlọ́run jẹ́ through the Bible. nípasẹ̀ Bíbélì. Amen. Amen. Not through man's idea, Kì í ṣe nípasẹ̀ èròǹgbà ènìyàn, but by the word of God. ṣùgbọ́n nípa ọ̀rọ̀ And Ọlọ́run. essentially, Àti pé the pàápàá Bible says the fear of God is to depart from evil, all form of evil. àti pé Bíbélì pé ẹ̀rù Ọlọ́run ni ọgbọ́n àti láti yàgò fún ibi gbogbo. Amen. Amen. So we thank God. So, and amen. Amen. We've seen those who feared God A ti rí àwọn tó bẹ̀rù Ọlọ́run and the reward that they took from the Lord. àti èrè tí wọ́n rí gbà láti ọ̀dọ̀ Olúwa wá. And we have seen the blessing which is associated with fearing the Lord. A sì rí ìbùkún tó ní í ṣe pẹ̀lú bíbẹ̀rù Ọlọ́run. Amen. Amen. Today, we are going to the third part. Lónìí a ó lọ sí ipa ìkẹta. We want to see those who did not fear God A fẹ́ rí àwọn tí kò bẹ̀rù Ọlọ́run and the reward of not fearing God. àti èrè àìbẹ̀rù Ọlọ́run pẹ̀lú. Amen. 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 The Lord bless you Olúwa kó bùkún yín. as we open our Bible to Deuteronomy chapter 6, Báwo ti ṣí Bíbélì wa sí 10. Deuteronomy chapter 10. ìwé Deuteronomy orí kẹwàá. Deuteronomy chapter 10. Deuteronomy orí kẹwàá. We are reading from verse 12. A ó bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀ ìkejìlá. And now, Israel, what doth the Lord thy God require of thee, but to fear the Lord thy God, to walk in all his ways, and to love him, and to serve the Lord thy God with all thy heart, and with all thy soul. Ǹjẹ́ nísinsìnyí Ísírẹ́lì, kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ bí kò ṣe láti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ, láti máa rìn ní ọ̀nà rẹ gbogbo, láti máa fẹ́ ẹ, àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo àti pẹ̀lú ọkàn rẹ gbogbo. Behold, no, to keep the commandments of the Lord and his statutes, which I command thee this day for thy good. Láti máa pa òfin Olúwa mọ́ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ lé àṣẹ lé òní fún ire rẹ. For thy good. Fún ire rẹ. Behold, the heaven and the heaven of heaven is the Lord's thy God, the earth also with all that therein is. Kíyèsí tí Olúwa Ọlọ́run rẹ lé ọ̀run àti ọ̀run dé ọ̀run, ayé pẹ̀lú tí ohun tí ohun gbogbo ti ń bẹ nínú rẹ̀. Only the Lord hath a delight in thy father to love them, and he chose their seed after them, even you above all people, as it is this day. Kìkì Olúwa ní inú dídùn sí àwọn bàbá rẹ̀ láti fẹ́ wọn, òun sì yan irú ọmọ wọn lẹ́yìn wọn, àní ẹ̀yin ju gbogbo ènìyàn lọ bó ti rí ní òní yìí. Circumcise therefore the foreskin of your heart, and be no more stiff-necked. Nítorí náà ẹ kọ àyà yín nílà, kí ẹ má sì ṣe ọlọ́rùn líle mọ́. For the Lord your God is God of gods and Lord of lords, a great God, a mighty God, a terrible, which regarded not person, nor taketh reward.
nítorí olúwa ọlọ́run yín ọlọ́run àwọn ọlọ́run ni àti olúwa àwọn olúwa ọlọ́run títóbi alágbára àti ẹlẹ́rù tí kìí ṣe ojúṣàájú bẹ́ẹ̀ ni kìí gba àbẹ̀tẹ́lẹ̀. I read one verse from chapter 11. máa ka ẹsẹ̀ kan nínú orí 11. Therefore thou shalt love the Lord thy God, and keep his charge, and his statutes, and his judgment, and his commandments always. nítorí náà kí ìwọ kí ó fẹ́ olúwa ọlọ́run rẹ kí ó sì máa pa ìkìlọ̀ rẹ̀ àti ìlànà rẹ̀ àti ìdájọ́ rẹ̀ àti òfin rẹ̀ mọ́ nígbà gbogbo. Shall we pray? ẹ jẹ́ kí a gbàdúrà. Our Lord and God, the creator of heaven and earth, the only true God, we bless your holy name. We magnify your name. We give you all glory, all honor, all adoration, because indeed you love us. Lord God, accept our thanks in Jesus' name. We thank you for sending your son Jesus Christ to this world to come and die so that we might live. Father, this love is wonderful, and for this love we glorify thy holy name. Accept our thanks in Jesus' name. Amen. Lord, we have read your word. Lord, we want you to speak to us this morning. Amen. We have not come to see man, neither do we want to listen to man, but Lord, we want to hear from you. Amen. Speak to us in Jesus' name. Amen. Put your fear in us, Lord. Amen. And Lord, let your fear continue to dwell in our heart, Lord. Amen. Thank you, Father, Lord. Father, make us better Christians, Lord. Let us follow thy word, Lord. Let us obey thy commandments, Lord. Give us the enabling power to do what your word commands, Lord. Thank you, Father, Lord. In Jesus Christ's name we have prayed. Amen. We thank the Lord for yet another opportunity that he has granted us. a dúpẹ́ lọ́wọ́ olúwa fún àǹfààní mìíràn tó tún fún wa. Do you believe that many are dying daily? Not only by coronavirus. ǹjẹ́ ẹ ti gbàgbọ́ pé ọ̀pọ̀ ló ń kú lójoojúmọ́ kì í ṣe nípa àrùn kòrónà nìkan o. Amen. Amen. We are hearing of coronavirus now because it is global. bẹ́ẹ̀ni ìdí tá a fi ń gbọ́ ìbò sí coronavirus ni pé àrùn kárí ayé ni. That's right. I want to tell you, in 2 weeks in Nigeria, the number of people dying of malaria fever, they are great in number. mo fẹ́ sọ fún yín ní àárín ọ̀sẹ̀ méjì ní nàìjíríà àwọn tó ń ti pa àìsàn ibà kú wọ́n pọ̀ ju àwọn tí coronavirus ń pa lọ. Yes, sir. That is the truth. òtítọ́ nìyẹn. But fever is not a disease of developed world. ṣùgbọ́n torí pé àrùn ibà kò sí láwọn orílẹ̀ òkè tó ti gòkè àgbà. Fever is not there. ibà ò sí lọ́dọ̀ táwọn yẹn. So they don't care about it. torí náà torí pé kò sọ́dọ̀ wọn kò kàn wọ́n. Amen. Amen. The millions that are dying of malaria fever is nothing to them. ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn tó ń kú nípasẹ̀ àìsàn ibà kò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn. But we want to thank God who is sparing our life. ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ẹni tó ń dá ẹ̀mí wá sí. Amen. Amen. His name is to be praised. ó yíyìn ní fún orúkọ rẹ̀. Like I've said, we are continuing on our topic, the fear of God. bí mo ti wí ṣáájú à ń tẹ̀síwájú nínú àkórí ọ̀rọ̀ wa ẹ̀rù ọlọ́run. We've seen from the Bible a ti rí láti inú bíbélì. what it means to fear God. ohun tó túmọ̀ sí láti bẹ̀rù ọlọ́run. To fear God is to depart from every form of evil. láti bẹ̀rù ọlọ́run ni àti yàgò fún gbogbo tí ń jẹ́ ibi. Every form of evil gbogbo tí ń jẹ́ ibi. is to hate to do evil. ìbẹ̀rù ọlọ́run ni láti kórìíra láti ṣe ibi. When you see somebody bó o bá rí ènìyàn kan deliberately doing evil, tó mọ̀ọ́mọ̀ ṣe ibi, know that such a person has not got the fear of God in him. mọ̀ pé ẹni bẹ́ẹ̀ kò ní ẹ̀rù ọlọ́run nínú rẹ̀ ni. When a man fears God, béèyàn kan bá bẹ̀rù ọlọ́run he will not want to do evil to any man. kò ní fẹ́ ṣe bí sí ẹnikẹ́ni rárá. Amen. Amen. And we have seen the blessing in the Bible for those who fear God.
a sì ti rí ìbùkún nínú bíbélì fún àwọn tó bẹ̀rù ọlọ́run. And we have seen those who feared God A sì ti rí àwọn tó bẹ̀rù ọlọ́run. and the reward that God gave to them. Àti èrè tọ́lọ́run fi fún wọn. We've seen those women in Egypt, the midwives in Egypt, A ti rí àwọn agbẹ̀bí yẹn ní ilẹ̀ Íjíbítì. that God made houses for them because they feared God. Pé ọlọ́run kọ́ ilé fún wọn torí pé wọ́n bẹ̀rù ọlọ́run. They did not care about the commandment of their king, Pharaoh. Wọn kò bìkítà fún àṣẹ Fáráò ọba wọn. They did not execute the commandment of Pharaoh Àṣẹ Fáráò wọn ò mú lò. because they feared God. Ìdí ni pé wọ́n bẹ̀rù ọlọ́run. And because of that, God made houses for them. Nítorí ìdí èyí ọlọ́run kọ́ ilé fún wọn. We saw Joseph, A rí Jósẹ́fù, who was sold into slavery. ẹni tí a tà sóko ẹrú And because he feared God, torí pé ó bẹ̀rù ọlọ́run. how God blessed him greatly Bọ́lọ́run ti bùkún fún un lọ́nà ńlá. and was made the first president of a country that is not his own A sì fi ṣe igbákejì aláṣẹ ní ìlú tí kìí ṣe tirẹ̀. because he feared God. Torí pé ó bẹ̀rù ọlọ́run. Amen. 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 We also saw some other people. We saw David. Bákan náà a rí àwọn ẹlòmíràn bíi Dáfídì. Oh man, David feared God so well. Dáfídì bẹ̀rù ọlọ́run gidigidi. Amen. Amen. We cannot, when we continue to talk about David, how he feared God. Tabaníkà máa sọ síwájú bí Dáfídì sì bẹ̀rù ọlọ́run. It will take us days. Yóò nà wá ní ọ̀pọ̀ ọjọ́. Amen. Amen. I remember in the Bible, Mo rántí nínú Bíbélì. one day he said, I'm thirsty. Lọ́jọ́ kan ó ní ògbẹ́ngbẹ́ mi. Who will give me that water from Bethlehem, Ta ni yóò fún mi lómi inú kànga Bẹ́tílẹ́hẹ́mù? from the well of Bethlehem? Láti kànga Bẹ́tílẹ́hẹ́mù wá. And 3 men Àwọn ọkùnrin mẹ́ta rose up wọ́n dìde. and they defied the camp of the Philistines. Wọ́n sì la ibùdó ogun àwọn ọmọ Fílístínì já. And they brought that water. Wọ́n sì mú omi náà wá fún un. When they brought the water to David, Ìgbà tán mọ́bí náà tọ́ Dáfídì wá. he said, if I drink this water, Ó ní bẹ́ẹ̀mi bá mu omi yìí. I'll be drinking the blood of those who defy the camp of the Philistines. Ẹ̀jẹ̀ àwọn tó la ogun àwọn ọmọ Fílístínì jálè mi ó máa mu. And he poured down Ó sì dá omi náà sílẹ̀. as sacrifice unto God. Gẹ́gẹ́ bí ẹbọ rẹ mímu fún Ọlọ́run. Gentile kings, do they care about such things? Àwọn ọba kèfèrí ìṣẹ́rù kan bẹ́ẹ̀ kàn wọ́n ni ẹni àmọ̀rí ìbá kú. There's a Yoruba proverb that I hate. Òwe Yorùbá kan wà èyí tèmi kórìíra. They said, you can send another man's child on an errand that even if he come in the midnight, there's nothing to eat. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrutòru. Ó tójú rẹ̀ bá kò lọ́nà máa bójútó kò kàn wá. But their own child, Ṣùgbọ́n ọmọ they will tiwọn. not do that to him. Wọn ò lè ṣe bẹ́ẹ̀ sọmọ tiwọn. So David feared God Torí náà Dáfídì bẹ̀rù and he Ọlọ́run. poured that water as sacrifice unto God. Ó sì da omi náà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹbọ síwájú Ọlọ́run. And we saw how, in spite of, we are going to talk about Saul this day. Láìpẹ́ a ó sọ̀rọ̀ lórí Sọ́ọ̀lù ọba. He's a man that not fear God at all. Òun jẹ́ni tí kò bẹ̀rù Ọlọ́run rárá. He's not a man, we are going to talk on him very extensively. A ó sọ̀rọ̀ lórí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. Yes. And we are starting from Saul, A ó sì bẹ̀rẹ̀ látòrí Sọ́ọ̀lù. who hated David for no cause at all. Ẹni tó kórìíra Dáfídì láì ní ìdí kan rárá. Somebody who will have loved. Ẹni tí òun ìbá fẹ́ràn. Somebody will have been taken good care of. Ẹni tí ò bá máa tọ́jú dáadáa. But he hated him Ṣùgbọ́n ó kórìíra for no rẹ̀ just cause. láì sí ìdí kan rárá. Somebody who delivered him from the reproach. Ẹni tó gbà á lọ́wọ́ ẹ̀gàn. But because he did not fear God, Ṣùgbọ́n torí pé kò bẹ̀rù Ọlọ́run. he was looking for the death of David. Ikú Dáfídì ló ń wá. Saul was the king of Israel. Sọ́ọ̀lù lọ́ba ní Ísírẹ́lì. You know, before they had Saul as king, it was God ruling
Israel through his prophet. káwọn èèyàn tó béèrè fún ọba tán sì rí Sọ́ọ̀lù gbàgbé ọba ọlọ́run ló ń jọba lórí àwọn èèyàn rẹ̀ Through his prophet. nípasẹ̀ wòlíì rẹ̀. Amen. amen Amen. amen. But one day, ṣùgbọ́n lọ́jọ́ kan the children of Israel, àwọn ọmọ Ísírẹ́lì what they have seen in foreign land, ohun tán ti rí nílẹ̀ àjèjì in Gentile land, ní ilẹ̀ àwọn kèfèrí in the land of the heathens, ní ilẹ̀ àwọn abọ̀rìṣà where they have king níbi tó ti láwọn ọba wọn who was oppressing and suppressing them. àwọn tí wọ́n ń fẹlá tí wọ́n jẹ àwọn èèyàn wọn níyà yes sir. Gentile kings. àwọn ọba kèfèrí I don't want to mention a town in Yoruba land. èmi ò fẹ́ dárúkọ ìlú kan nílẹ̀ Yorùbá But I was told that in those olden days, ṣùgbọ́n sọ fún mi pé láyé john the king of that town, ọba ìlú yẹn while walking in the town in the afternoon, nígbà tí bá rìn láàrin ìlú lọ́sàn-án gangan I would say, ah, why is it so dark? yóò wá ní èéṣe tí bí ìsókùn báyìí And his messenger will set fire on the house on the left and on the house on the right. àwọn ìránṣẹ́ rẹ̀ torí pé wọ́n fẹ́ kọ́ bá wọ́n ríran lọ́sàn-án gangan wọ́n wà kánná lulẹ̀ lọ́tún àti lósì So that the king can see kọ́ bá wọn lè ríran lọ́sàn-án the gangan Gentile king. àwọn ọba kèfèrí. So this is what the children of Israel saw. èyí wá ní àwọn ọmọ Ísírẹ́lì rí And they came to Samuel. wọ́n wá tọ̀ Sámúẹ́lì wá They said, we need a king wọ́n ní Sámúẹ́lì a nílò ọba as other nations. bí àwọn orílẹ̀-èdè tó kù. And Samuel was asking them, Sámúẹ́lì wá bí wọ́n léèrè have I done you wrong? ṣé mo ṣe bí sí yín ní Have I done you evil? ṣé mo ṣe tí ò dá sí yín Have ní I taken your land? ṣé mo ti gbalẹ̀ yín Have ní I taken your oxen? ṣé mo gba màálù yín Have ní I taken your houses? ṣé mo gbalẹ̀ yín He ní. said no, but we just want a king. ṣùgbọ́n a kàn fẹ́ ọba ní. And Samuel went to God. Sámúẹ́lì sì tọ̀ Ọlọ́run lọ. Lord, these people are demanding for a king. ó ní Olúwa àwọn èèyàn wọ̀nyí wọ́n ń béèrè fún ọba o. And God told Samuel, Ọlọ́run wá sọ fún Sámúẹ́lì. it is not you that they have rejected. ìwọ kọ́ ni wọ́n kọ̀ They have rejected me, God, to be their king. èmi Ọlọ́run ni wọ́n kọ̀ láti jẹ́ ọba wọn. Go and hearken to their voice lọ ṣe ohun tí wọ́n fẹ́ fún wọn. and tell them, this will be the manner of your king. kó o sọ fún wọn ìwà báyìí báyìí lọ́ba yóò mọ wù. And Samuel told them, Sámúẹ́lì sì sọ fún wọn. and they said, yes, that's what we want. wọ́n ní bẹ́ẹ̀ ni tá a fẹ́ gan-an. And God gave them a king, Ọlọ́run sì fún wọn ní ọba. the son of Kish, ọmọkùnrin Kíṣì whose name was Saul. orúkọ ẹni tó ń jẹ́ Sọ́ọ̀lù. Amen. amen. He started well, ó bẹ̀rẹ̀ dáadáa o. but after some while, ṣùgbọ́n nígbà tó ṣe díẹ̀ he derailed. ó yẹ̀ gẹ̀rẹ̀. We will not be able to go into the details of that today. a ò ní lọ sínú ẹ̀kúnrẹ́rẹ́ yẹn lónìí. Amen. amen. It got to one time, ó dé àkókò kan. there was a war between Israel and the Philistines. ogun kan wà láàrin àwọn ọmọ Ísírẹ́lì àti àwọn Fílístínì. And the Philistines, they set their battle in array, and the Ben. Israelites set their battle in array. bẹ́ẹ̀ ni àwọn Fílístínì àti àwọn Ísírẹ́lì wọ́n tẹ ogun wọn. Amen. amen. So, the Philistines, they had a champion. àwọn Fílístínì wọ́n ní akíkanjú ogun kan. He was a veteran of many wars. ẹni tó ti ja ọ̀pọ̀lọpọ̀ ogun ṣẹ́gun. A veteran of many wars. ẹni tó ti ní ìrírí ọ̀pọ̀lọpọ̀ ogun. And he was parading himself. ó wá bẹ̀rẹ̀ sí polongo ara rẹ̀. You children of Israel, pé ẹ̀yin ọmọ Ísírẹ́lì you are there. ẹ wà bẹ́ẹ̀ yẹn. We are here. àwa wà níhìn-ín. Yes, I'm the representative of my people. èmi jẹ́ aṣojú àwọn èèyàn mi. You to choose a representative ẹ̀yin náà ẹ̀yin aṣojú kan to come and fight with me. láti wá bá mi jà. And if he's able to defeat me, tó bá sì lè ṣẹ́ mi lógun. all the Philistines will become your servants. gbogbo àwọn Fílístínì yóò jẹ́rú yín. But if I am able to defeat him, ṣùgbọ́n bẹ́ẹ̀ mi bá lè ṣẹ́gun ẹ̀ you become our servants. ẹ̀ yóò jẹ́rú wa. And whenever he's walking, parading himself like this, nígbàkúgbà tó bá rìn tó ń fira rẹ̀ hàn bẹ́ẹ̀. all the children of Israel will be shivering. gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ó mọ gbọ̀n They will be jìnnìjìnnì. shivering wọ́n mọ gbọ̀n jìnnìjìnnì. because they feared
that man. torí wọ́n bẹ̀rù ọkùnrin yẹn. Nobody is able to confront him. kò sí ẹni tó kó lójú. But one day, ṣùgbọ́n lọ́jọ́ kan. for so many days, this so-called champion fún ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ọkùnrin tó pè lákìkanjú yìí. had been priding himself in front of the people of ó Israel. ti ń halẹ̀ gàràgà ní ọjọ́ ọmọ Ísírẹ́lì. But one fateful day, ṣùgbọ́n lọ́jọ́ àfiyèsí kan. a man in the land of Israel ọkùnrin kan nílẹ̀ Ísírẹ́lì wá. by the name Jesse ẹni tí a ń pè ní Jésè. called this very small boy, ó pe ọmọ rẹ̀ kékeré ọkùnrin. and he told him, wá sọ fún un. go to the battlefront lọ sí ojú ogun. and go and look at the affair of your brother, lọ wo bí àwọn arákùnrin rẹ̀ ṣe ṣe sí. because some of his brothers went to battle with Saul. torí lára àwọn arákùnrin rẹ̀ wọ́n bá Sọ́ọ̀lù lọ sógun. Said, and give them this small gift. fún wọn ní ẹ̀bùn kékeré yìí. So when he got to the battle, nígbà tó dojú ogun. he saw these Philistines ó rí Philistine yìí. priding himself before the children of Israel. tó ń fira rẹ̀ yan gàn níwájú àwọn ọmọ And no, Ísírẹ́lì. he was so enraged. inú wa bì gidi. Said this uncircumcised Philistine, wọ́n ní Philistine aláìkọlà yìí. kí ló dé. and he's defying the camp of Israel like this, ó wá ń yẹ̀yẹ́ ogun Ísírẹ́lì. and nobody can confront him. kò sì sí ẹni tó kó lójú. Then he was asking people, ó wá bi àwọn èèyàn léèrè. I'm able to defeat this man. èmi lè ṣẹ́ ọkùnrin yìí lógun. I can defeat him. mo lè ṣẹ́ lógun. In the process, while he was saying this, ìgbà tó ń sọ èyí lọ́wọ́. one of his brothers heard of it ọ̀kan nú àwọn arákùnrin rẹ̀ wọ́n ó gbọ́. and was castigating him. ó bẹ̀rẹ̀ sí bá wí. Why have you come to the battle? kí ló dé tó wá sójú. I know your pride. mo mọ ìgbéraga àyà rẹ. Was David proud? He was not proud. ṣé Dáfídì gbéraga ni? rárá kò But gbéraga. one thing about him, he had confidence in his God. ṣùgbọ́n ọ̀kan pẹ̀lú rẹ̀ ni pé òun nígbẹ̀kẹ̀lé nínú He Ọlọ́run. was certain of the God he was worshiping. Ọlọ́run rẹ̀ tó ń sìn ó dá a lójú. And David said, is it there not a cause? Dáfídì wáyé pé kò há nídìí bí. Amen. Eventually, nígbẹ̀yìngbẹ̀yìn they gave his report to King Saul. wọ́n ròyìn rẹ̀ fún Sọ́ọ̀lù ọba. And Saul invited him. Sọ́ọ̀lù sì pè sọ́dọ̀ ara rẹ̀. And Saul told him, Sọ́ọ̀lù wá sọ fún un. I'm reading from chapter 17, verse 33. 1 Samuel 17, 33. Sámúẹ́lì kìíní orí kẹtàdínlógún láti ẹsẹ̀ kẹtàlélọ́gbọ̀n. And Saul said to David, thou art not able to go against this Philistine to fight with him, for thou art but a youth, and he a man of war from his youth. Sọ́ọ̀lù sì fi Dáfídì pé ìwọ kò lè tó Fílístínì yìí lọ láti bàjá nítorí pé ọ̀dọ́mọdé ni ìwọ òun sì jẹ́ jagunjagun láti ìgbà èwe rẹ̀ wá. And David said unto Saul, thy servant kept his father's sheep, and there came a lion and a bear, and took a lamb out of the flock. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé nígbà tí ìránṣẹ́ rẹ̀ ṣọ́ àgùntàn bàbá rẹ̀ kìnìún kan sì wá àti àmọ̀tẹ́kùn kan ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan láti inú agbo. And I went out after him and smote him and delivered it out of his mouth. And when he arose against me, I caught him by his beard and smote him and slew him. mo sì jáde tọ̀ mo sì lù ú mo sì gbá a kúrò ní ẹnu rẹ̀ nígbà tó sì dìde sí mi mo gbá irùngbọ̀n rẹ̀ mú mo sì lù ú mo sì pa á. The servant slew both the lion and the bear. And this uncircumcised Philistine shall be as one of them, saying, he have defied the armies of the living God. ìránṣẹ́ rẹ̀ pa àti kìnìún àti àmọ̀tẹ́kùn náà aláìkọlà Fílísì yóò sì dàbí ọ̀kan nínú wọn nítorí pé tí òun pe ogun Ọlọ́run alààyè ní ìjà. David said, moreover, the Lord that delivered me out of the paw of the lion and out of the paw of the bear, he will deliver me out of the hand of this Philistine. And Saul said unto David, go, and the Lord be with thee. Dáfídì sì pé Olúwa tí ó gbà mí lọ́wọ́ kìnìún àti lọ́wọ́ àmọ̀tẹ́kùn òun náà ni yóò gbà mí lọ́wọ́ Fílísítínì yìí. Sọ́ọ̀lù sì wí fún Dáfídì pé lọ Olúwa yóò sì pẹ̀lú rẹ. And Saul armed David with his armor, and he put an helmet of brass upon his head. Also he armed him with a coat of mail. Sọ́ọ̀lù sì fi gbogbo ìhámọ́ra ogun rẹ̀ wọ Dáfídì
ó sì fi ìbòrí idẹ kan bò ó lórí, ó sì fi ẹ̀wù tí a fi irin àdárọ pẹlẹbẹlẹpẹlẹbẹ ṣe wọ̀ ọ́. And David gathered his sword upon his armor, and he essayed to go, for he had not proved it. And David said unto Saul, I cannot go with this, for I have not proved them. And David put them off him. Dáfídì sì dìdà rẹ̀ mọ́ ìhàmọ́ra rẹ̀, òun sì gbìyànjú láti lọ, òun kò sáà tí ì dán wò. Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé èmi kò lè ru wọ̀nyí lọ nítorí pé èmi kò ì dán wò. Dáfídì sì tú wọn kúrò lé ara rẹ̀. He said, I have not proved this, Ó ní èmi ò tí ì but he has proved God. ṣùgbọ́n ó ti rí agbára Ọlọ́run. Who, and he knew that God is a deliverer, Tó sì ti mọ̀ pé Ọlọ́run ni and olùdáninílé. that God will give the Philistine into his hand. Àti pé Ọlọ́run yóò fi Fílísítínì náà lé lọ́wọ́. Amen. Amen. And David took his sling Dáfídì sì mú kànnàkànnà rẹ̀ and took 5 stones, àti òkúta 5, and he went against the Philistine. ó sì lọ kojú Fílísítínì náà. And he shot his sling at the Philistine, Ó sì ta òkúta láti inú kànnàkànnà rẹ̀ sí Fílísítínì náà. and it sunk into the head of the Philistine, Ó sì wọnú agbárí Fílísítínì náà and lọ. the Philistine fell down. Fílísítínì yìí sì ṣubú. And David ran to him, Dáfídì sì sá lọ sọ́dọ̀ took rẹ̀. his own sword, Ó mú idà rẹ̀ gan, and cut the head of the Philistine. ó sì bẹ́ Fílísítínì náà lórí. And all the army of Philistine fled. Gbogbo ọmọ ogun Fílísítínì sì sá lọ. And the children of Israel, they chased them, Àwọn ọmọ Ísírẹ́lì sì lé wọn pa and wọ́n. they made a great slaughter of the Philistine. Wọ́n sì pa àwọn Fílísítínì ní ìpakúpa. Amen. Amen. Verse 54. And David took the head of the Philistine and brought it to Jerusalem, but he put his armor in his tent. Dáfídì sì gbé orí Fílísítínì náà, ó sì mú wá sí Jerúsálẹ́mù, ṣùgbọ́n ó fi àmọ́ra rẹ̀ sí inú àgọ́ rẹ̀. And when Saul saw David go forth against the Philistine, he said unto Abner, the captain of the host, Abner, whose son is this youth? And Abner said, as thy soul liveth, O king, I cannot tell. Nígbà tí Sọ́ọ̀lù sì rí Dáfídì tí ń lọ pàdé Fílísítínì náà, ó sì bi Abneri olórí ogun pé, Abneri, ọmọ ta ni ọmọdé yìí ṣe? Abneri sì dáhùn pé bí ọkàn rẹ̀ ti wà láàyè ọba, èmi kò mọ̀. And the king said, Inquire thou whose son the stripling is. Ọba sì wí pé ìwọ béèrè ọmọ ta ni ọmọdé náà ṣe. And as David returned from the slaughter of the Philistine, Abner took him and brought him before Saul with the head of the Philistine in his hand. Bí Dáfídì sì ti ibi tí ó gbé pa Fílísítínì náà bọ̀, Abneri sì mú wá síwájú Sọ́ọ̀lù sí òun tí ó rí Fílísítínì náà lọ́wọ́ rẹ̀. Amen. Amen. So David killed that man Goliath, Dáfídì pa ọkùnrin ní Gòláyátì. and he delivered the children of Israel from shame and reproach. Ó sì gba àwọn ọmọ Ísírẹ́lì kúrò lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. But after the battle, Ṣùgbọ́n lẹ́yìn ogun yẹn, after they have come, lẹ́yìn tí wọ́n ti darí dé, the women were singing one day, lọ́jọ́ kan àwọn obìnrin bẹ̀rẹ̀ sí kọrin. I'm reading chapter 18 verse 6. Báyìí mò ń ka orí kejìdínlógún ẹsẹ̀ ìkẹfà. And it came to pass as they came, when David was returned from the slaughter of the Philistine, that the women came out of all cities of Israel, singing and dancing to meet King Saul with tabrets, with joy, and with instruments of music. Ó sì ṣe bí wọ́n ti dé nígbà tí Dáfídì ti ibi tí ó gbé pa Fílísítínì náà bọ̀. Àwọn obìnrin sì ti gbogbo ìlú Ísírẹ́lì jáde wá. Wọ́n ń kọrin, wọ́n sì ń jó láti wá pàdé Sọ́ọ̀lù ọba tí àwọn ti ìlú àti ayọ̀ àti dùrù. And the women answered one another as they played and said, Saul hath slain his thousands, and David his 10,000s. Àwọn obìnrin sì ń dá, wọ́n sì ń gbé orin bí wọ́n ti ń ṣeré. Wọ́n sì ń wí pé Sọ́ọ̀lù pa ẹgbẹgbẹ̀rún tirẹ̀, Dáfídì sì pa ẹgbẹgbàrún tirẹ̀. And Saul was very wroth, and the same displeased him. And he said, They have ascribed unto David 10,000s, and to me they have ascribed but thousands. And what can he have more but the kingdom? Sọ́ọ̀lù sì bínú gidigidi, ọ̀rọ̀ náà sì burú lójú rẹ̀. Ó sì wí pé ní wọ́n fi ẹgbẹgbàrún fún Dáfídì, wọ́n sì fi ẹgbẹgbẹ̀rún fún mi. Kí ló sì kù fún bí kò ṣe ìjọba?
And Saul eyed David from that day and forward. Sọ́ọ̀lù sì fi ojú ìlara wo Dáfídì láti ọjọ́ náà lọ. And it came to pass on the morrow that the evil spirit from God came upon Saul, and he prophesied in the midst of the house. And David played with his hand as at other time, and there was a javelin in Saul's hand. Sọ́ọ̀lù sì fi ojú ìlara, ó sì ṣe ní ijọ́ kejì tí ẹ̀mí búburú láti ọ̀dọ̀ Ọlọ́run wá sí ìbàlẹ̀ Sọ́ọ̀lù. Òun sì sọtẹ́lẹ̀ ní àárín ilé. Dáfídì sì fi ọwọ́ rẹ̀ sílé lára dùbò bí ìgbà àtẹ̀yìnwá. Ẹ̀ṣin kan ń bẹ lọ́wọ́ Sọ́ọ̀lù. And Saul cast the javelin, for he said, I will smite David even to the wall with it. And David avoided out of his presence. Sọ́ọ̀lù sì sọ ẹ̀ṣin tí ó wà lọ́wọ́ rẹ̀ náà. Ó sì wí pé èmi ó pa Dáfídì ní àpamọ́ ògiri. Dáfídì sì yẹra kúrò níwájú rẹ̀ lẹ́ẹ̀mejì. 2 times he wanted, he threw javelin at David. Ẹ̀ẹ̀mejì ló ju ẹ̀ṣin lu Dáfídì. And David avoided it. Dáfídì sì yẹra. Amen. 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 And since that time, he hated David. Láti ìgbà náà ó kórìíra Dáfídì. Amen. Amen. It was not David that instigated the women to sing. Kì í ṣe Dáfídì ló kọ́ àwọn obìnrin pé kí wọ́n kọrin. And what does that song even mean? Can that song take Saul out of his throne? Àti pé kíṣẹ̀ lórí yẹn gan túmọ̀ sí orin tí wọ́n kọ yẹn ṣó lè ṣí Sọ́ọ̀lù kúrò nídìí lórí tẹ̀rẹ̀ ni. He could have laughed at the women. Sẹ́yìn bá kàn fi àwọn obìnrin yẹn rẹ́rìn-ín tiẹ̀. And be going on his way. Kó sì mọ bá tiẹ̀ and lọ. continue to love David. Kó sì tẹ̀síwájú láti mọ fẹ́ràn Dáfídì. But he is wrought. Ṣùgbọ́n inú bí. Amen. Amen. And that's the beginning of problem for somebody. Ìyẹn sì jẹ́ ìbẹ̀rẹ̀ wàhálà fún ẹnìkan. That is the beginning of problem for Saul. Ó jẹ́ ìbẹ̀rẹ̀ wàhálà. So he started to pursue David. Fún Sọ́ọ̀lù ó bẹ̀rẹ̀ sí lépa Dáfídì. To kill him. Láti pa á. And he made so many attempts to kill David. Ó sì gbé ọ̀pọ̀ ìgbésẹ̀ láti pa á. Amen. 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 We are continuing. Let's see if 1 Samuel 18. Yeah, I think we have read that. Okay, we have read that. Let's see verse 29. Ẹ já wo Sámúẹ́lì kìíní orí kejìdínlógún ẹsẹ̀ ìkọkàndínlọ́gbọ̀n. No. Okay. One of the plow of Saul to kill David. Ọ̀kan nú àwọn ète Sọ́ọ̀lù láti pa Dáfídì. He told his servant. Ó sọ fún àwọn ìránṣẹ́ rẹ̀. Let's read 22. Yes, 22. Ẹ já ka ẹsẹ̀ kejìléníogún. Of verse 18. Orí kejìdínlógún. And Saul commanded his servant, saying, come in with David secretly, and say, behold, the king have delight in thee, and all his servants love thee. Now therefore be the king's sons-in-law. Sọ́ọ̀lù sì pàṣẹ fún àwọn ìránṣẹ́ rẹ̀ pé ẹ lọ bá Dáfídì sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ pé kíyèsí inú ọba dùn sí ọ jọjọ àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ yóò sì fẹ́ ọ ǹjẹ́ nítorí náà jẹ́ àna ọba. And Saul's servant spake those words in the ears of David, and David said, seemeth it to you a light thing to be a king's sons-in-law, saying that I'm a poor man and lightly esteemed. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì sọ̀rọ̀ wọn ní etí Dáfídì. Dáfídì sì wí pé ó wá ṣe nǹkan tí ó fẹ́rẹ̀ lójú yín láti jẹ́ àna ọba. Tálákà ni èmi àti ẹni tí a kò kà sí. And the servants of Saul told him, saying, on this manner spake David. Àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì rò fún un pé ọ̀rọ̀ báyìí ni Dáfídì sọ. And Saul said, thus shall ye say to David, the king desireth not any dowry, but 100 foreskins of the Philistines, to be avenged of the king's enemy. But Saul thought to make David fall by the hand of the Philistines. Sọ́ọ̀lù sì wí pé báyìí ni ẹ ò sọ fún Dáfídì, ọba kò ṣàfẹ́ ohun àna kan bí kò ṣe 100 ẹ̀fà abẹ Fílístínì àti láti gbẹ̀san lára àwọn ọ̀tá ọba,
ṣùgbọ́n sọ́ọ̀lù ro ikú dáfídì láti ọwọ́ àwọn Fílístínì wá. Amen. Amen. It was not David that make a proposal to marry the daughter of Saul, kì í ṣe dáfídì ló sọ pé òun fẹ́ fẹ́ ọmọbìnrin sọ́ọ̀lù. but Saul was making a plan to get rid of David. ṣùgbọ́n sọ́ọ̀lù ó ń dá ète láti yẹgi fún dáfídì And he ni. told his servant that, tell him I love him, I want to give him my daughter. ó wá ní ó sọ fún àwọn ọ̀rẹ́sẹ̀ pé ẹ bá ń sọ fún mo fẹ́ràn rẹ̀ mo fẹ́ fún lọ́mọbìnrin mi And láya. David said, me, dáfídì wá ní èmi wẹ̀ a poor man, tálákà ènìyàn. how can I be a son-in-law to the king? báwo ni mo ṣe lè jẹ́ àna ọba. And they told David, Saul, all these things that David said. gbogbo tí dáfídì wá sọ wọ́n rò fún sọ́ọ̀lù padà. And he said, now I've got him. ó ní wá ní báyìí ọwọ́ mi ti bà dáfídì. Tell him, ẹ lọ sọ fún un I don't want any dowry from him. pé mi ò fẹ́ ohun dáná kankan lọ́dọ̀ rẹ̀. I don't need his money. mi ò nílò owó rẹ̀. All I need is 100 foreskin of Philistines. gbogbo ohun tí mo nílò ní ẹ̀fà abẹ́ 100 ọkùnrin Fílístínì ló bá tán. 100 foreskin of Philistines. ẹ̀fà abẹ́ 100 ọkùnrin Fílístínì. Thinking that before David will be able to kill 100 Philistines and cut off their foreskin, David will be killed. èrò sọ́ọ̀lù rèé pé kí dáfídì ò tó bá 100 ọkùnrin Fílístínì jà tí ó pa wọ́n tí ó fi fa abẹ́ wọn wọ́n ti pa òun fún rẹ̀. And David went out. dáfídì sì jáde lọ. And after some days, lẹ́yìn ọjọ́ díẹ̀ he came with a bag full of the foreskin of 100 foreskin of the Philistines. ní dáfídì bá fi àpò ló fi ru ẹ̀fà abẹ́ àwọn Fílístínì ló gbé wá ṣàfihàn ọba sọ́ọ̀lù. I know it will be a sad day for Saul. èyí mọ̀ pé ọjọ́ yìí yóò jẹ́ ọjọ́ ìbànújẹ́ ńlá fún sọ́ọ̀lù. Yes sir. Amen. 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 So he had no alternative than to give the daughter. kò wá ní tí ó sì mọ̀ ju pé kó fi ọmọbìnrin rẹ̀ fún un lọ bí aya. And the Bible says from that day he became more afraid of David. bíbélì wáyé pé láti ọjọ́ náà lọ ẹ̀rù tún bá sí i ní ti dáfídì. Verse 29. ẹsẹ̀ kọkàndínlọ́gbọ̀n. And Saul was yet the more afraid of David. And Saul became David's enemy continually, not for a day. sọ́ọ̀lù sì bẹ̀rù dáfídì síwájú àti síwájú. sọ́ọ̀lù sì wá di ọ̀tá dáfídì títí. He became an enemy of David continually, ó di ọ̀tá dáfídì. seeking the life of David, ó ń wá ẹ̀mí dáfídì kiri. wanting to kill David, ó fẹ́ láti pa dáfídì. who has not done him any wrong. ẹni tí kò ṣe ní ohun ìbàjẹ́ kankan. He has not done him any wrong. kò ṣe nǹkan tí ò dá sí. Oh my God. Let's look at 1 Samuel 19 ẹ jẹ́ ká wo Sámúẹ́lì kìíní orí 19 from verse 11. láti ẹsẹ̀ 11. Saul also sent messengers unto David's house to watch him and to slay him in the morning. And Michal, David's wife, told him, saying, if thou save not thy life tonight, tomorrow thou shalt be slain. Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ sí ilé dáfídì láti máa sọ àti láti pálí òwúrọ̀. Míkálì aya dáfídì sì wí fún pé bí ìwọ kò bá gba ẹ̀mí rẹ là ní alẹ́ yìí lí ọ̀la ni a ó pa ọ́. Though Michal was the daughter of Saul, bó tilẹ̀ jẹ́ pé Míkálì jẹ́ ọmọbìnrin Sọ́ọ̀lù. but he loved his husband David, ṣùgbọ́n ó fẹ́ràn dáfídì ọkọ rẹ̀. Yes sir. so he did not allow his father to get him. torí náà kò jẹ́ kí bàbá rẹ̀ kó rí dáfídì So he mọ́. told David the plan of his father. ó wá sọ ète bàbá rẹ̀ fún dáfídì. What a good girl. ọmọbìnrin dáadáa nìyẹn. So Michal let David down through a window, and he went and fled and escaped. And Michal took an image and laid it on the bed, and put a pillow of goat's hair for his bolster, and covered it with a cloth. Míkálì sì sọ dáfídì kalẹ̀ láti ojú fèrèsé kan wá
òun sì lọ ó sá ó sì fara rẹ̀ pamọ́. Míkálì sì mú ère ó sì tẹ́ sórí àkéte ó sì fi tìmùtìmù onírun ewúrẹ́ síbẹ̀ fún orí rẹ̀ ó sì fi aṣọ bò ó. And when Saul sent messengers to take David, he said, he is sick. Nígbà tí Sọ́ọ̀lù sì rò ó iṣẹ́ láti mú Dáfídì òun sì wí fún pé kò sàn. And Saul sent the messengers again to see David, saying, bring him up to me in the bed, that I may slay him. Sọ́ọ̀lù sì tún rán àwọn iṣẹ́ náà lọ wo Dáfídì ó wí pé gbé gòkè tọ̀ mí wá ti àkéte kí èmi kó pa á. And when the messenger were coming, behold, there was an image in the bed with a pillow of goats here for his bolster. Nígbà tí àwọn iṣẹ́ náà dé sáwò ère ló sì wà lórí àkéte àti tìmùtì nínú ewúrẹ́ fún ìrọ̀rí rẹ̀. And Saul said unto Michal, why hast thou deceived me so, and sent away my enemy, that he is escaped? Look, my enemy, he did not hide it. Said David was his enemy. And Michal answered Saul, he said unto me, let me go, why should I kill thee? Sọ́ọ̀lù sì fún Míkálì pé èyí àti ṣe tí ìwọ fi tàn mí jẹ bẹ́ẹ̀ tí wọ́n sì fi ọ̀tá mi lọ́wọ́ lọ tí òun sì bọ́. Míkálì sì dá Sọ́ọ̀lù lóhùn pé òun wí fún mi pé jẹ́ kí èmi lọ èyí ṣe tí èmi ò fi pa ọ́. So that's how David escaped. Báyìí ni Dáfídì sá àsálà And he fled ó sì sá lọ. and went to Samuel, Ó sì tọ̀ to Ramah, ó tọ̀ Sámúẹ́lì lọ ní Rámà. and told Samuel all that Saul had done. Ó sì rò fún gbogbo èyí tí Sọ́ọ̀lù ti ṣe sí i. Verse 18, and he and Samuel went and dwelt in Naoth. Òun àti Sámúẹ́lì sì lọ wọ́n sì ń gbé Náótì. Verse 19, and he was told Saul, saying, behold, David is Naoth in Ramah. A sì wí fún Sọ́ọ̀lù pé wò Dáfídì ń bẹ ní Náótì ti Rámà. And Saul sent messengers to take David. And when they saw the company of the prophets prophesying, and Samuel standing as appointed over them, the Spirit of God was upon the messengers of Saul, and they also prophesied. Sọ́ọ̀lù sì rán oníṣẹ́ láti mú Dáfídì nígbà tí wọ́n sì rí ẹgbẹ́ àwọn wòlíì tí ń sọtẹ́lẹ̀ àti Sámúẹ́lì tí ó dúró bí olórí wọn. Ẹ̀mí Ọlọ́run sì bà lé àwọn oníṣẹ́ Sọ́ọ̀lù àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Those who Saul sent, when they came into the midst of the prophet, Nígbà tí that àwọn anointing also came upon them. nígbà tí àwọn tí Sọ́ọ̀lù rán tán dára àwọn wòlíì ìfòròyàn bà lé àwọn náà lórí. Amen. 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 And when 20, and when it was told Saul, he sent other messengers, and they prophesied likewise. And Saul sent messenger again the third time, and they prophesied also. A sì rò fún Sọ́ọ̀lù ó sì rán oníṣẹ́ mìíràn àwọn náà sì ń sọtẹ́lẹ̀ Sọ́ọ̀lù sì tún rán oníṣẹ́ lẹ́ẹ̀kẹta àwọn náà sì ń sọtẹ́lẹ̀. Those he sent, they were to bring David, so that he would kill David. Àwọn tó ránṣẹ́ ó yẹ kí wọ́n mú Dáfídì wá ní kó lè pa. But when they got there, they were prophesying, Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀ wọ́n ń sọtẹ́lẹ̀ so ni they could not do anything. wọn wá ní kankan ṣe mọ́. The first, the second, and the third set of messengers, all of them were prophesying. Ọwọ́ kìíní ọwọ́ kejì ọwọ́ kẹta tó rán gbogbo wọn sọtẹ́lẹ̀. Saul now said, if those people, if they go and they don't come back, well, something is wrong with them. I'm going there myself. Sọ́ọ̀lù wa ni ó da àwọn táwọn lọ bí wọn bá wá nǹkan ṣẹlẹ̀ èmi fúnra mi wà lọ́bẹ̀ báyìí. Then he went also to Ramah, and came to a great well that is in Seku. And he asked and said, where are Samuel and David? And one said, behold, they be at Naoth in Ramah. Òun náà sì lọ sí Rámà ó sì débi kànga ńlá kan tí ó wà ní Sékù ó sì béèrè ó sì wí pé níbo ni Sámúẹ́lì àti Dáfídì gbé wá ẹnìkan sì pé wò ó wọ́n ń bẹ ní Náótì Rámà. And he went thither to Naoth in Ramah, and the Spirit of God was upon him also. And he went on and prophesied until he came to Naoth in Ramah. Òun náà sì lọ síbẹ̀ ní Náótì ní Rámà ẹ̀mí Ọlọ́run sì bà lé òun náà pẹ̀lú ó sì ń lọ ó sì sọtẹ́lẹ̀ títí ó fi dé Náótì ní Rámà. The gift and calling of God is without repentance. Ẹ̀bùn àti ìpè Ọlọ́run wà láìsí ìrònúpìwàdà. Amen. Amen. My listeners, Ẹ̀yin olùgbọ́ mi, speaking in tongues and prophecy is not the greatest thing. ìfèdèfọ̀ àti ìsọtẹ́lẹ̀ kì í ṣe ohun tó tóbi jù o. Yes, sir. Love is the greatest. Amen. Ìfẹ́ ló tóbi jù.
and the desire to do the will of God. àti ìpòǹgbẹ láti ṣe ìfẹ́ ọlọ́run. Many prophesy and they don't have the Holy Spirit. ọ̀pọ̀ ló ń sọ tẹ́lẹ̀ tí wọn ò sì lẹ́mìí mímọ́. Many speak in tongues and they don't have the Holy Spirit. ọ̀pọ̀ ń fèdè fọ̀ wọn ò sì ní ẹ̀mí Anointing mímọ́. will just come upon them. ìfòròyìn yóò kàn bà lé wọn lásán ni. Anointing will just fall upon them. ìfòròyìn yóò kàn bà lé wọn lásán. And after speaking in tongues and after prophecy, lẹ́yìn ìfèdè fọ̀ àti sọtẹ́lẹ̀ they become another person. wọn á tún dẹlòmíì. So you see them behaving abnormally. ẹ wá rí wọn wọ́n mọ̀ sí wa wù. And you be thinking this man is a prophesier. ẹ máa mọ̀ pé alásọtẹ́lẹ̀ mà lọkùnrin yìí. Amen. And he stripped off his clothes also and prophesied before Samuel in like manner and laid down naked all that day and all that night. Wherefore they say he saw also among the prophets. ó sì bọ́ aṣọ rẹ̀ sílẹ̀ ó sì sọtẹ́lẹ̀ pẹ̀lú níwájú Sámúẹ́lì ó sì dùbúlẹ̀ ní òwò ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà nítorí náà wọ́n sì wí pé Sọ́ọ̀lù pẹ̀lú àwà nínú àwọn wòlíì. When he got among the prophets, ìgbà tó dáàrin àwọn the wòlíì anointing also came upon him. ìfòròyìn bá lé òun náà. That's why you have to be very careful the company you give. yes sir ìdí nìyí ó ní láti ṣọ́ra gidigidi irú ẹgbẹ́ tó ń bá rìn. yes sir. When you go among the drunkards, bó o bá rìn nínú ẹgbẹ́ àwọn ọ̀mùtí you will be influenced. a ó kún àkóràn ràn ọ́. Amen. amen and amen. So you keep the company of those who fear God. tọ́nà kẹ́gbẹ́ pẹ̀lú àwọn tó bẹ̀rù Ọlọ́run. So Saul, when he got there, he forgot about his mission. nígbà tí Sọ́ọ̀lù dáàrin àwọn wòlíì ó gbàgbé ohun tó gbé e The débẹ̀. Bible says he stripped himself naked bí ó di pé ó bọ́ra rẹ̀ sí hòhò and he was naked all that night. ó sì wà ní òní gbogbo òru náà. He even forgot about David. ó ti gbàgbé pé ẹnìkan jẹ́ Dáfídì. Oh my God. God is very powerful. Ọlọ́run wa alágbára ńlá gidi ni. So- yes sir. And David had to leave that place. Dáfídì ni wá láti kúrò níbẹ̀ yẹn. Amen. amen. And came. So he went to Jonathan, ó lọ bá the son Jonathan of Saul, ọmọkùnrin Sọ́ọ̀lù and commune with him. ó sì bá sọ̀rọ̀. And they had a covenant. wọ́n sì wá ṣe májẹ̀mú kan. They had a covenant. wọ́n dá májẹ̀mú. Amen. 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 They had a covenant. wọ́n dá So, májẹ̀mú. we are continuing. àtẹ̀síwájú. Amen. amen. So, one day again, lọ́jọ́ kan ẹ̀wẹ̀ David Dáfídì came to a place called Nob to warn Abimelech, a priest. Abimelech, the priest. ó dé ibì kan lọ́dọ̀. That's 1 Samuel 21. 1 Samuel 21. Then came Samuel David to Nob, to Abimelech the priest. And Abimelech was afraid at the meeting of David, and said unto him, Why art thou alone, and no man with thee? Samuel kìíní orí kọkànléní ogún láti ẹsẹ̀ kìíní Dáfídì sì wá sí Nóbù sọ́dọ̀ Ahimeleki àlùfáà. Ahimeleki sì bẹ̀rù láti pàdé Dáfídì ó sì wí fún pé èyí àti rí tí ó fi ṣe ìwọ nìkan àti kí ni fi ṣe ọkùnrin kan tí ó kí ni fi ṣe tí ọkùnrin kan kò pẹ̀lú rẹ̀. And David said unto Ahimelech the priest, The king have commanded me a business, and have said unto me, Let no man know anything of the business whereabout I send thee, and what I have commanded thee, and I have appointed my servant in such and such a place. Dáfídì sì wí fún Ahimeleki àlùfáà pé ọba pàṣẹ kan fún mi ó sì wí fún mi pé má ṣe jẹ́ kí ẹnìkan kí ó mọ ìdí iṣẹ́ náà tí mo rán ọ àti èyí tí èmi ti pàṣẹ fún ọ èmi ó sì yan àwọn ìránṣẹ́ mi síbi báyìí. Now therefore, what is under thy hand? Give me 5 loaves of bread in my hand, or what there is present. Ǹjẹ́ kí lé wà lé ọwọ́ rẹ fún mi ní ìṣù àkàrà 5 lé ọwọ́ mi tàbí ohunkóhun tí a bá rí. And the priest answered David and said, There is no common bread under my hand, but there is hallowed bread. If the young men have kept themselves at least from women. And they, okay. Àlùfáà náà sì dáhùn sí Dáfídì lóhùn ó sì wí pé
kò sí àkàrà mìíràn ní ọwọ́ mi bí kò ṣe àkàrà mímọ́ bí àwọn ọmọkùnrin bá ti para wọn mọ́ kúrò lọ́dọ̀ obìnrin. And the priest answered David and said, okay. And David answered the priest and said unto him, of a truth, women have been kept from us about these 3 days since I came out, and the vessels of the young men are holy, and the bread is in a manner common, yea, though it was sanctified this day in the vessel. Dáfídì sì dá àlùfáà náà lóhùn sì wí fún pé nítòótọ́ àti padà mọ́kúrò dọ̀ àwọn obìnrin láti jẹ́ mẹ́ta wá tí èmi ti jáde, gbogbo nǹkan àwọn ọmọkùnrin náà lé ó mọ́, àti àkàrà náà sì wá dàbí àkàrà mìíràn, yé pàápàá nígbà tí ó jẹ́ pé òmíràn wà tí a sì yà sí mímọ́ lónìí nínú ohun èlò náà. So the priest gave him hallowed bread, for there was no bread there but the soul bread that was taken from before the Lord, to put hot bread in the day when it was taken away. Bẹ́ẹ̀ ni àlùfáà náà sì fi àkàrà mímọ́ fún un, nítorí tí kò sí àkàrà mìíràn níbẹ̀ bí kò ṣe àkàrà ìfihàn tí a ti kó kúrò níwájú Olúwa, láti fi àkàrà gbígbóná síbẹ̀ ní ọjọ́ tí a kó kúrò. Yes, it was the soul bread. Àkàrà ìfihàn. Amen. Amen. You know, Jesus referred to it in the New Testament. Jésù mẹ́nu bà ní májẹ̀mú titun. That David had soul bread, which was meant for the priest when he was hungry, and it was not counted as sin to him. Pé Dáfídì jẹ àkàrà ìfihàn yìí tó jẹ́ pé àwọn àlùfáà nìkan ló wà fún, àsìká ẹ̀ṣẹ̀ sí lọ́rùn nítorí ìyẹn. We are not going to that. This is now where we are going. Verse 7. Now a certain man of the servants of Saul was there that day, detained before the Lord, and his name was Doeg, an Edomite, the chiefest of the hired man that belonged to Saul. Ọkùnrin kan sì wà nínú àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù. Ọkùnrin kan nínú àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì ń bẹ ní ọjọ́ náà tí a dá dúró níwájú Olúwa. Orúkọ ẹni tí sì ń jẹ́ Dóégì, ará Édómù, olórí nínú àwọn darandaran Sọ́ọ̀lù. He was an Edomite. Ará Édómù ni. Amen. Amen. The offspring of Esau. Àwọn àrọ́mọdọ́mọ Esau. He was the servant of Saul. Ó jẹ́ ìránṣẹ́ Sọ́ọ̀lù. Keeping the cattle of Saul. Ó ń pa agbẹran Sọ́ọ̀lù mọ́. And he was there when David came to this Ahimelech, the priest. Ó sì wà níbẹ̀ nígbà tí Dáfídì lọ bá àlùfáà Ahimeleki yìí. Amen. Amen. And when he got to Saul, amen. Amen. Okay, let's read it. And David said unto Ahimelech, and is there not here under thy hands spear or sword? For I have neither brought my sword nor my weapons with me, because the king's business required haste. Dáfídì sì tún wí fún Ahimeleki pé kò sí ọ̀kọ̀ tàbí idà lọ́wọ́ rẹ̀ níhìn-ín, nítorí tí èmi kò mú idà mi, bẹ́ẹ̀ lèmi kò mú nǹkan ìjà mi lọ́wọ́, nítorí pé iṣẹ́ ọba náà jẹ́ iṣẹ́ ìkánjú. And the priest said, the sword of Goliath the Philistine, whom thou slewest in the valley of Elah, behold, it is here, wrapped in a cloth behind the ephod. If thou wilt take that, take it, for there is no order save that here. And David said, there is none like that, give it me. Àlùfáà náà sì wí pé idà Gòláyátì àti Fílístínì tí ìwọ pa lé àfonífojì Élà ń bẹ. Wò ó, a fi aṣọ kan wé lẹ́yìn ẹfódù. Bí ìwọ bá mú èyí mu, kò sì sí òmíràn ní ibi kò sí ọ̀kan náà. Dáfídì sì wí pé kò sí èyí tí ó dàbí rẹ̀ fún mi. And David arose and fled that day for fear of Saul, and went to Achish the king of Gath. Dáfídì sì dìde, ó sì sá ní dọ́nà níwájú Sọ́ọ̀lù, ó sì lọ sọ́dọ̀ Akiṣi ọba Gátì. Amen. Amen. So he left that priest. Ó kúrò lọ́dọ̀ àlùfáà yẹn. But that Doeg, an Edomite, I've seen, saw David. Ṣùgbọ́n Dóẹ́gì ará Édómù yóò ti rí Dáfídì. Oh my God. And when he got to Saul, nígbà tó dé ọ̀dọ̀ Sọ́ọ̀lù, he told Saul ó sọ fún Sọ́ọ̀lù that he saw David pé òun rí Dáfídì with Ahimelech the priest. pẹ̀lú Ahimeleki àlùfáà. And the priest gave him bread.
pé ọba náà sì fún ní àkàrà. And he gave him the sword of Saul, the sword of Goliath. ó tún fún ní idà Gòláyátì. Saul was wrought. inú sì bí Sọ́ọ̀lù. Let's look at chapter 22 ẹja orí kejìléníogún from verse 9. láti ẹsẹ̀ ìkẹsàn-án. Okay, let's read from verse 8. ẹja ká láti ẹsẹ̀ ìkẹjọ. Okay, from verse 7. Then Saul said unto his servant that stood about him, Hear now, ye Benjamin, will the son of Jesse give every one of you fields and vineyards, and make you all captains of thousands and captains of hundreds, that all of you have conspired against me, and there is none that sweareth me that my son have made a league with the son of Jesse, and there is none of you that is sorry for me, also unto me that my son have stirred up my servant against me, to lie in wait as at this day. nígbà náà ni Sọ́ọ̀lù wí fún àwọn ránṣẹ́ rẹ̀ tí ó dúró tì pé ǹjẹ́ gbọ́ ẹ̀yin ará Benjamini, ọmọ Jésè yìí wà fún olúkúlùkù yín ní oko àti ọgbà àjàrà bí? Kò sì gbogbo yín kò sì sọ gbogbo yín di olórí ẹgbẹgbẹ̀rún àti olórí ọ̀rọ̀rún bí? Tí gbogbo yín fi dùmọ̀lù sí mi, tí kò sì fi sí ẹnìkan tó sọ létí mi pé ọmọ mi ti bá ọmọ Jésè múlẹ̀, bẹ́ẹ̀ ni kò sí ẹnìkan nínú yín tí ó ṣàánú mi, tí ó sọ létí mi pé ọmọ mi mú kí ìránṣẹ́ mi dìde sí mi láti bá dè mí bí ó ti rí lónìí. You see, Saul was now introducing tribalism. Yes, because Saul was a Benjamite. ẹ rí i pé báyìí Sọ́ọ̀lù ti bẹ̀rẹ̀ ìṣe ẹlẹ́yàmẹ̀yà torí pé ẹ̀yà Benjamin ni òun ti And he wá. was telling the Benjamite, so you have all conspired with the son of Jesse. ó wá ń sọ fáwọn ará ìyá Benjamin pé yẹn pé gbogbo yín báyìí ẹ ti lọ dìrì kí sí pọ̀ mọ́ ọmọ Jésè àbí. With my son who had league with David. pé ọmọ tèmi bínú mi ó ti bọ́ ọmọ Jésè múlẹ̀. And as he was saying this, bó ti ń sọ yẹn lọ́wọ́. that very man Doeg that saw David with Ahimelech èèyàn jákujàku yẹn Dóégì tó rí Dáfídì lọ́dọ̀ Ahimeleki àlùfáà. said unto Saul, ó sọ fún Sọ́ọ̀lù. and then answered Doeg the Edomite, which was set over the servants of Saul, and said, I saw the son of Jesse coming to Nob to Ahimelech the son of Ahitha, and he inquired of the Lord for him, and gave him victuals, and gave him the sword of Goliath the Philistine. Dóégì ará Édómù tí a fi jẹ olórí àwọn ìránṣẹ́ Sọ́ọ̀lù sì dáhùn pé èmi rí ọmọ Jésè ó wá sí Nóbù sọ́dọ̀ Ahimeleki ọmọ Ahitubu, òun sì béèrè lọ́dọ̀ Olúwa fún un, ó sì fún un lé oúnjẹ, ó sì fún ní idà Gòláyátì ará Filistia. You will see what hatred can push man into. ẹ rí ohun tí ìkórìíra lè ti ènìyàn sí. Then the king sent to call Ahimelech the priest, the son of Ahitub, and all his father's house, the priests that were in Nob, and they came all of them to the king. ọba sì ránṣẹ́ pé Ahimeleki àlùfáà ọmọ Ahitubu àti gbogbo ìdílé bàbá rẹ̀, àwọn àlùfáà tí ó wà ní Nóbù, gbogbo wọn ló sì wá sọ́dọ̀ ọba. And Saul said, Hear now, thou son of Ahitub. And he answered, Here am I, my lord. Sọ́ọ̀lù sì pé ǹjẹ́ gbọ́ ìwọ ọmọ Ahitubu, òun sì pé èmi ní olúwa mi. And Saul said, Why have ye conspired against me, thou and the son of Jesse, in that thou hast given him bread and a sword, and hast inquired of God for him, that he should rise against me, to lie in wait as at this day? Sọ́ọ̀lù sì wí fún pé èéṣe tí ẹ̀yin fi dìmọ̀lù sí mi, ìwọ àti ọmọ Jésè, tí wọ́n fi fún un lé àkàrà àti idà, àti tí wọ́n fi béèrè fún un lọ́dọ̀ Ọlọ́run kí òun kí ó lè dìde sí mi láti bá dè mí bí ó ti rí lónìí. And then Ahimelech answered the king and said, And who is so faithful among all thy servants as David, which is the king's sons-in-law, and goeth at thy bidding, and is honorable in thy house? Ahimeleki sì dá ọba lóhùn, ó sì wí pé ta ni olúwa rẹ̀ tí ó ṣe ènìyàn rẹ̀
nínú gbogbo àwọn ìránṣẹ́ rẹ bíi dáfídì ẹni tí í ṣe àna ọba ẹni tí ó ń gbọ́ tìrẹ tí ó sì lí ọlá ní ilé rẹ. Did I then begin to inquire of God for him? Be it far from me. Let not the king impute anything unto his servant, nor to all the house of my father. For thy servant knew nothing of all this, less or more. ó ní èmi ó ṣẹ̀ṣẹ̀ máa béèrè lórí ọwọ́ ọlọ́run fún bí kí ẹ̀yin ní jìnnà sí mi kí ó má ṣe ka nǹkan kan sí ìránṣẹ́ rẹ̀ lọ́rùn tàbí sí gbogbo àwọn ìdílé bàbá mi nítorí pé ìránṣẹ́ rẹ̀ kò mọ ohun kan nínú gbogbo nǹkan wọ̀nyí díẹ̀ tàbí púpọ̀. And the king said, Thou shalt surely die, Ahimelech, thou and all thy father's house. ọba sì wí pé Ahimeleki kíkú ni ìwọ ó kú ìwọ àti gbogbo ìdílé bàbá rẹ. And the king said unto the footmen that stood about him, Turn and slay the priest of the Lord, because their hand also is with David, and because they knew when he fled, and did not show it to me. But the servants of the king will not put forth their hand to fall upon the priest of the Lord. ọba sì wí fún àwọn aṣáájú tí máa ń sáré níwájú ọba tí ó dúró tì pé yí padà kí ẹ sì pa àwọn àlùfáà olúwa nítorí pé ọwọ́ wọn wà pẹ̀lú dáfídì àti nítorí pé wọ́n mọ ìgbà tí òun sá wọn kò sì sọ létí mi ṣùgbọ́n àwọn ìránṣẹ́ ọba kò sì jẹ́ fi ọwọ́ lé àwọn àlùfáà olúwa láti pa wọ́n. Look, they are the servants of the king. ẹ wò wọ́n o ìránṣẹ́ ọba ni wọ́n jẹ́ o. But they refused to kill the priest of God. ṣùgbọ́n àwọn kọ̀ láti pa àwọn àlùfáà ọlọ́run. Yes, sir. I have more to say about them as we continue. bàtí tẹ̀síwájú mo ní ọ̀pọ̀ ó sọ lórí wọn. They refused to kill. wọ́n kọ̀ láti pa gẹ́gẹ́ bí àṣẹ ọba. And they were God, the king's servant. bẹ́ẹ̀ ìránṣẹ́ ọba ni wọ́n. And the king said to Doeg, Turn down and fall upon the priest. And Doeg the Edomite turned, and he fell upon the priest, and slew on that day 85 persons, 85 priests that did wear a lining ephod. ọba sì wí fún Dóégì pé ìwọ yí padà kí o sì pa àwọn àlùfáà. Dóégì ará Ídómù sì yí padà ó sì kọlu àwọn àlùfáà ó sì pa lé ọjọ́ náà 250 ènìyàn tí ó wọ aṣọ ọ̀gbọ̀ éfódù. So that you can see that Saul did not fear God, the priest of God. kẹ́lẹ́ bá rí pé Sọ́ọ̀lù ò bẹ̀rù ọlọ́run àwọn àlùfáà ọlọ́run ló ní kí wọ́n pa. 85. 85 èèyàn. Because of the supposed sin of one. nítorí ohun tó pè ní ẹ̀ṣẹ̀ nìkan péré. Oh God. Because of the supposed sin of one. nítorí ohun tí òun kà sí ẹ̀ṣẹ̀ nìkan péré. He killed 85 priests. ó sì tipa bẹ́ẹ̀ pa 85 àlùfáà. The servants of God. àwọn ìránṣẹ́ ọlọ́run. Oh my God. And he was happy at it. inú rẹ̀ sì dùn sí yẹn. Let's continue. And Nob, the city of the priests, where these priests are living, ìlú tí àwọn àlùfáà yẹn gbé tí ṣe both he with the edge of the sword, both men and women, children and suckling, and oxen and asses and sheep with the edge of the sword. ó sì fi ojú idà pa àwọn ará Nóbù ìlú àwọn àlùfáà náà àti ọkùnrin àti obìnrin ọmọ wẹ́rẹ́ àti àwọn tí ó wà lẹ́nu ọmú àti màálù àti kẹ́tẹ́kẹ́tẹ́ àti àgùntàn. Look that the fear of God is far departed from Saul. ẹ rí i pé ẹ̀rù ọlọ́run ti jìnnà sí ọkàn Sọ́ọ̀lù. He had no fear of God at all. kò ní ẹ̀rù ọlọ́run rárá. After killing 85 priests, lẹ́yìn tó ti pa àwọn àlùfáà 85 tán. he went to their city. ó tún lọ sí ìlú wọn tí wọ́n And gbé. everything in that city, gbogbo tí ń bẹ nínú ẹ̀ pátá. cattle, animal, suckling, and everything, he killed with the edge of the sword. ẹran ọ̀sìn ọmọ ọwọ́ ọmọ mú gbogbo pátá ló fi idà pa kò sí èèyàn kankan kù bẹ́ẹ̀. Because he has not been able to get David. torí pé kò tí ì rí Dáfídì kan ṣoṣo mú. Oh, my God. May the Lord have mercy. àfi kọ́lọ́run kò ṣàánú. He did not stop at that. kò dúró níbẹ̀. Let's see 1 Samuel 23, ẹ jáwọ́ Sámúẹ́lì kínní orí 23. 7 to 14.
ẹsẹ̀ ìkeje sí kẹrìnlá. Then David inquired of the Lord yet again, and the Lord answered him and said, Arise, go down to Keilah, for I will deliver the Philistine into thy hand. No, don't let us go into that now. Amen. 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 Okay. Yes, let's continue to read on. So David and his men went to Keilah and fought with the Philistines and brought away their cattle and smote them with a great slaughter. So David saved the inhabitants of Keilah. And it came to pass, when Abiathar the son of Ahimelech fled to David to Keilah, that he came down with an ephod in his hand. And it was told Saul that David was come to Keilah. And Saul said, God hath delivered him into my hand, for he is sought in by entering into a town that hath gates and bars. So, and Saul called all the people together to war, to go down to Keilah, to besiege David and his men. And David knew that Saul secretly planned mischief against him. And he said to Abiathar the priest, Bring hither the ephod. Just read verse 9. Dáfídì sì mọ̀ pé Sọ́ọ̀lù ti gbèrò búburú sí òun. Ó sì fún Abiatari àlùfáà náà pé mú éfódù náà wá níhìn yìí. Then said David, O Lord God of Israel, thy servant hath certainly had that Saul seeketh to come to Keilah, to destroy the city for my sake. Dáfídì sì wí pé Olúwa Ọlọ́run Ísírẹ́lì, lóòótọ́ ni ìránṣẹ́ rẹ ti gbọ́ pé Sọ́ọ̀lù wà ní ọ̀nà láti wá sí Keilah láti fọ́ ìlú náà nítorí mi. Will the men of Keilah deliver me up into his hand? Will Saul come down as thy servant hath had? O Lord God of Israel, I beseech thee, tell thy servant. And the Lord said, he will come down. Àwọn àgbà ìlú Keilah yóò fi mí lé lọ́wọ́ bí Sọ́ọ̀lù yóò àsọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí ìránṣẹ́ rẹ ti gbọ́ bí Olúwa Ọlọ́run Ísírẹ́lì èmi bẹ̀ ọ́ wí fún ìránṣẹ́ rẹ Olúwa sì wí pé yóò sọ̀kalẹ̀ wá. Then said David, will the men of Keilah deliver me and my men into the hand of Saul? And the Lord said, they will deliver thee up. Dáfídì sì pé àwọn àgbà ìlú Keilah yóò fi èmi àti àwọn ọmọkùnrin mi lé Sọ́ọ̀lù lọ́wọ́ bí Olúwa sì pé wọn ò fi ọ lé wọn lọ́wọ́. Then yes, when Saul will be coming with his great army, they would not want their city to be destroyed, so they will hand over David to him. Torí ìgbà tó máa rí pé Sọ́ọ̀lù kó àwọn ọmọ ogun lọ́pọ̀lọpọ̀ wá bá wọn ò ní fẹ́ kó pàlọ́ àwọn ọ̀run ṣe ni wọ́n fi Sọ́ọ̀lù lé Dáfídì lé lọ́wọ́. Then David and his men, which were about 600, arose and departed out of Keilah and went whithersoever they could go. And it was told Saul that David was escaped from Keilah, and he forbore to go forth. Dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ tí wọ́n tó ẹgbẹ̀ta ènìyàn sì dìde wọ́n lọ kúrò ní ìlú Keilah wọ́n sì lọ síbikíbi tí wọ́n lè lọ. A sì wí fún Sọ́ọ̀lù pé Dáfídì ti sá kúrò ní Keilah kò sì lọ sí Keilah mọ́. Amen. Amen. So he did not go. Kò lọ. Because when he heard that David was there, and that place had only one gate, that he would just go into that city and slay David. Àwọn pé Dáfídì ò sí níbẹ̀ mọ́ torí pé ẹnu ọ̀nà kan ló lu ọbẹ̀ ìbákan wọbẹ̀ kó sì pa Dáfídì mọ́ bẹ́ẹ̀ ni. And David inquired of the Lord. Dáfídì sì béèrè lọ́wọ́ Olúwa. And God said, yes, Saul will surely come. Ọlọ́run sì wí pé and the people of this city will deliver you into their hand. Lóòótọ́ ni Sọ́ọ̀lù yóò wá àwọn aráàlú yóò sì fi ọ lé Sọ́ọ̀lù lọ́wọ́. Amen. And Amen. that's how David fled. Báyìí ni Dáfídì sá lọ. He fled out of that town. Ó sá kúrò ní inú ìlú náà. So that Saul will not come and kill him there. Kí Sọ́ọ̀lù kó má bàa pamọ́ ibẹ̀. So he was seeking David everywhere. Torí náà ó ń wá Dáfídì káàkiri níbi So that he will kill David. Kóhun kó lè bàa pa Dáfídì. Who did not have any sin against him. Ẹni tí ò dẹ́ṣẹ̀ sí rárá. But because the song of those women. Ṣùgbọ́n nítorí orin táwọn obìnrin kọ níjó ní. Amen. Amen. Though we saw last week how David spared his life twice. A rí ní ọ̀sẹ̀ tó kọjá bí Dáfídì ti dá ẹ̀mí Sọ́ọ̀lù sí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. David had the opportunity to kill him off.
dáfídì ní àǹfààní láti pa sọ́ọ̀lù but David did not do that. ṣùgbọ́n dáfídì ò ṣe bẹ́ẹ̀ But because he feared God. torí pé ó bẹ̀rù ọlọ́run But this Saul did not fear God. ṣùgbọ́n sọ́ọ̀lù yìí ò bẹ̀rù ọlọ́run Somebody who had the opportunity to kill you twice and he did not kill you. ẹni tó láǹfààní àti pa ọ́ lẹ́ẹ̀mejì tí kò sì pa ọ́ You are still seeking his life. síbẹ̀ òun lépa ẹ̀mí rẹ̀ You destroy a whole city because of him. nítorí ẹ̀ ó pa odidi ìlú run You kill 85 priests of God because of him. nítorí rẹ̀ ó pa àlùfáà ọlọ́run márùnléní ọgọ́rin There is no fear of God in him. kò sí ẹ̀rọ ọlọ́run nínú rẹ̀ Amen. amen Amen. amen. Let's see another one. ẹja tún wo ìmíràn That's chapter 23 from verse 19. orí kẹtàléníogún láti ẹsẹ̀ kọkàndínlógún. Then came up the Ziphites to Saul, saying, Doth not David hide himself with us in strong oaks in the wood, in the hills of Aquila, which is on the south of Jessimon? àwọn ará sífì sì gòkè tọ̀ sọ́ọ̀lù wá sí gíbíà wọ́n sì wípé ṣé dáfídì ti fi ara rẹ̀ pamọ́ sọ́dọ̀ wa níbi tí ó ti sápamọ́ sí ní igbó ní òkè àkílà tí ó wà ní ìhà gúúsù ti jésímónì. Now therefore, O king, come down according to all the desire of thy soul, to come down, and our path shall be to deliver him into the king's hand. ìjẹ́ nísinsìnyí ọba sọ̀kalẹ̀ wá gẹ́gẹ́ bí gbogbo ìfẹ́ tí ó wà lé ọkàn rẹ láti sọ̀kalẹ̀ ipa tí àwa ní láti fi lé ọba lọ́wọ́. And Saul said, Blessed be ye of the Lord, for ye have compassion on me. Oh my God. sọ́ọ̀lù sì wí pé alábùkún fúnlẹ̀ ẹ̀yin nípa ti olúwa nítorí pé ẹ̀yin ti káàánú fún mi. Will God bless such people? ẹ gbọ́ sọ́lọ́run bùkún àwọn èèyàn bẹ́ẹ̀ rárá o. Who is supporting an evil person? àwọn tí wọ́n ń kín ẹni ibi lẹ́yìn. Saul was an evil person. ẹni ibi ni sọ́ọ̀lù. David was a righteous person. dáfídì jẹ́ olódodo ẹ̀dá. And yet, they were looking for reward. èrè ni wọ́n wà wọ́n wójú rí ọba ní. Amen. amen. And he said, Bless. And he said, Go, I pray you, prepare yet, and know and see his place where his haunt is, and who have seen him there. For it is told me that he dealeth very subtly. lọ èmi bẹ̀ yín ẹ tún múra kí ẹ sì mọ̀ kí ẹ sì rí ibi tí ẹsẹ̀ rẹ̀ gbé wà àti ẹni tí ó rí i níbẹ̀ nítorí a ti sọ fún mi pé ọgbọ́n ni ó ń lò jọjọ. Why will he not use see, okay. See therefore, and take knowledge of all the lurking places where he hideth himself, and come yet again to me with the certainty, and I will go with you, and it shall come to pass, if he be in the land, that I will search him out thoroughly, all the thousands of Judah. ẹ sì wò ó kí ẹ sì mọ ibi ìsapamọ́ tí ń máa sápamọ́ sí kí ẹ sì tún padà tọ̀ mí wá nítorí kí èmi kí ó lè mọ̀ dájú èmi ó sì bá yín lọ yóò sì ṣe bí ó bá wà ní ilẹ̀ Ísírẹ́lì èmi ó sì wá a lé àwárí nínú gbogbo ẹgbẹ̀rún Júdà. And they arose and went to sit before Saul, but David and his men were in the wilderness of Moab, in the plain on the south of Jessimon. wọ́n sì dìde wọ́n sì ṣí ṣáájú sọ́ọ̀lù lọ sí sífì ṣùgbọ́n náfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ wà ní aginjù Máónì ní pẹ̀tẹ́lẹ̀ ní àgúsù ti jésímónì. Saul also and his men went to seek him, and they told David. Wherefore he came down into a rock and abode in the wilderness of Moab. And when Saul heard that, he pursued after David in the wilderness of Moab. sọ́ọ̀lù àti àwọn ọmọkùnrin rẹ̀ sì lọ wá wọ́n sì sọ fún dáfídì ó sì sọ̀kalẹ̀ wá sí ibi òkúta kan ó sì jókòó lé aginjù ti Máónì sọ́ọ̀lù sì gbọ́ ó sì lépa dáfídì lé aginjù Máónì. Amen. Amen. And Saul went on this side of the mountain, and David and his men on that side of the mountain. And David made haste to get away for fear of Saul. For Saul and his men compassed David, and his men ran about to take them. sọ́ọ̀lù sì rìn ní apá òkè kan dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ rí lápá òkè náà apá kejì òkè náà dáfídì sì yára láti kúrò níwájú sọ́ọ̀lù nítorí pé sọ́ọ̀lù àti àwọn ọmọkùnrin rẹ̀ ti rọ̀gbà yí dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ ká láti mú. They have compassed David
wọ́n ti yí dáfídì There ká. seemed to be no way of escape to David. ó dàbí ni pé kò sí ọ̀nà àbáyọ fún dáfídì mọ́. But when God is on your side, ṣùgbọ́n bọ́lọ́run bá wà ní ìhà rẹ he'll be protecting you. yóò mọ̀ dáàbò bò ọ́ ni. That's why you have to be on God's side. ìdí nìyí tó fi ẹ kó wà ní ìhà So ọlọ́run. when they have encompassed where David was, ìgbà tán ti yí ká bí tí dáfídì wà. a message came to Saul. bẹ́ẹ̀ ni oníṣẹ́ wá jẹ́ fún sọ́ọ̀lù. Come now, quickly. máa bọ̀ báyìí yára máa bọ̀ o. The Philistines have invaded your land. àwọn Fílísítì ti kógun ja ìlú rẹ̀. Oh my God. Our God is wonderful. ìyanu lọ́lọ́run wa amen. So Saul had no alternative. sọ́ọ̀lù ní nǹkan méjì ṣe mọ́. He had to stop pursuing David. ó ní láti dẹ́kun àti mọ́ lépa dáfídì. And he went back to his city to fight against the Philistines. ó sì padà sí ìlú láti lọ bá àwọn Fílísítì jà. Amen. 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 Saul, sọ́ọ̀lù he feared no God at all. kò bẹ̀rù ọlọ́run rárá. He did not fear God at all. kò bẹ̀rù ọlọ́run rárá. Amen. amen. Let's also see 1 Samuel 24. ẹ já wo Sámúẹ́lì kìíní orí kẹrìnlélógún bákan náà. And it came to pass, when Saul was returned from following the Philistines, that it was told him, saying, Behold, David is in the wilderness of Engedi. ó sì ṣe nígbà tí sọ́ọ̀lù padà kúrò lẹ́yìn àwọn Fílísítì a sì sọ fún pé wò ó dáfídì ń bẹ ní aginjù Engedi. Then Saul took 3,000 chosen men out of all Israel and went to seek David and his men upon the rocks of the wild goats. sọ́ọ̀lù sì mú ẹgbẹ̀ẹ́dógún akọni ọkùnrin tí a yàn nínú gbogbo Ísírẹ́lì ó sì lọ láti wá dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ lórí òkúta àwọn ewúrẹ́ ìgbẹ́. 3,000 men, strong men. ẹgbẹ̀rún mẹ́ta àwọn ọkùnrin alágbára. And he came to the sheep coast by the way, where was a cave. And Saul went in to cover his feet, and David and his men remained the size of the cave. ó sì dé ibi àwọn agbo àgùntàn tí ó wà ní ọ̀nà ihò kan sì wà níbẹ̀ sọ́ọ̀lù sì wọnú rẹ̀ lọ láti bo ẹsẹ̀ rẹ̀ dáfídì àti àwọn ọmọkùnrin rẹ̀ sì ń bẹ lẹ́bàá ihò náà. We have spoken about that place last week. a ti sọ̀rọ̀ lórí ibi ní ọ̀sẹ̀ tó That kọjá. was the second time David had the chance to kill David and did not kill him. ìyẹn ní ìgbà kejì tí dáfídì ní àǹfààní àti pa sọ́ọ̀lù tí kò sí síbẹ̀. Amen. amen. He was running against David everywhere. níbi gbogbo ló ti ń lépa dáfídì. Everywhere. níbi gbogbo ni. Let's see another place more. ẹja tó rí ibi míì sí. Chapter 26 of 1 Samuel. Sámúẹ́lì kìíní orí kẹrìndínlọ́gbọ̀n. And the Ziphites came unto Saul to Gibeah, saying, Doth not David hide himself in the hill of Aquila, which is before Jesimon? àwọn ará Sífì sì tọ̀ sọ́ọ̀lù wá sí Gíbíà wọ́n wípé ṣé dáfídì fi ara rẹ̀ pamọ́ níbi òkè Ákílà èyí tí ó wà níwájú Jésímónì. And Saul pitched. Okay. Then Saul arose and went down to the wilderness of Ziph, having 3,000 chosen men of Israel with him to seek David in the wilderness of Ziph. sọ́ọ̀lù sì dìde ó sì sọ̀kalẹ̀ lọ sí ijù Sífì ẹgbẹ̀ẹ́dógún àṣàyàn ènìyàn ní ilẹ̀ Ísírẹ́lì sì pẹ̀lú rẹ̀ láti wá dáfídì ní ijù Sífì. Amen. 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 David therefore sent out spies and understood that Saul was come in very deed. dáfídì sì rán àmì jáde ó sì mọ̀ ní tòótọ́ pé sọ́ọ̀lù ń bọ̀. Amen. amen. So he came there ó débẹ̀ and David knew. dáfídì sì mọ̀. But David had the opportunity there again to kill him, but he did not kill him. dáfídì lẹ́ẹ̀kan sí tún ní àǹfààní láti pa ṣùgbọ́n kò pa. Let's go to chapter 27. ẹ já lọ sí orí ìkẹtàdínlọ́gbọ̀n. And David said in his heart, I shall now perish. I shall now perish one day by the hand of Saul. There is nothing better for me than that I should speedily escape to the land of the Philistines, and Saul shall despair of me to seek me any more
in any coast of Israel. So shall I escape out of his hand. Dáfídì sì wí lọ́kàn rẹ̀ pé ǹjẹ́ ní ijọ́ kan ni lèmi ó ti ọwọ́ Sọ́ọ̀lù ṣègbé, kò sì sí ohun tí ó yẹ jù mí kí èmi kí ó yára sá àsálà lọ sí ilẹ̀ àwọn Fílístínì, yóò sì sú Sọ́ọ̀lù àti láti máa tún wá mi kiri gbogbo agbègbè Ísírẹ́lì, èmi ó sì bọ́lé ọwọ́ rẹ̀. And David arose, and he passed over with the 600 men that were with him unto Achis, the son of Mao, king of Gath. Dáfídì sì dìde, ó sì rékọjá òun àti ẹgbẹ̀ta ọmọkùnrin tí ó ń bẹ lọ́dọ̀ rẹ̀ sí Akiṣi ọmọ Maoki ọba Gati. And David dwelt with Achis at Gath, he and his men, every man with his household, even David with his 2 wives, Ahinoam the Jezreelite, and Abigail the Carmelite, Nabal's wife. Dáfídì sì bá Akiṣi jókòó ní Gati, òun àti àwọn ọmọkùnrin rẹ̀, olúkúlùkù wọn ti òun ti ará ilé rẹ̀. Dáfídì pẹ̀lú àwọn aya rẹ̀ méjèèjì, Ahinoamu ará Jesreeli àti Abigaili ará Karmeli aya Nabali. And it was told Saul that David was fled to Gath, and he sought no more again for him. A sì sọ fún Sọ́ọ̀lù pé Dáfídì sá lọ sí Gati, òun kò sì tún wá kiri mọ́. If Amen. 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 He did not, because he feared the Philistines. Torí pé ó bẹ̀rù àwọn So Fílístínì. he dare not go to the land of the Philistines to seek David. Torí náà kò jẹ́ lọ sí ilẹ̀ Fílístínì láti máa He wá knew that Dáfídì. if he should go to the land of Philistines to seek David, he will be killed. Ó mọ̀ pé bóun bá lọ ilẹ̀ Fílístínì láti máa wá Dáfídì, wọ́n ó pa òun So níbẹ̀. he did not go. Torí náà kò lọ. That's how he stopped pursuing David. Báyìí ló ṣe dẹ́kun àti máa wá Dáfídì. Even then, a little time after that, Àní nígbà tó tún ṣe díẹ̀ lẹ́yìn yẹn, that the war broke between the Philistines and Israel. tí ogun ṣẹlẹ̀ láàrin Fílístínì àti Ísírẹ́lì, And there Saul was killed. níbẹ̀ ni wọ́n ti pa Sọ́ọ̀lù. Amen. He was killed. He did not fear God at all. Kò bẹ̀rù Ọlọ́run rárá. David, whom he should have loved, Ẹni tí ìbá fẹ́ràn ní Dáfídì, whom he would have been cherishing, ẹni tí bá máa ṣìkẹ́ rẹ̀ ní Dáfídì, he hated him. ṣùgbọ́n ó kórìíra rẹ̀. I wanted to kill him. Ó sì fẹ́ pa á. I wanted to kill him. Ó fẹ́ pa á. Amen. Amen. But God spared David. Ṣùgbọ́n Ọlọ́run dá Dáfídì sí. When you are on the side of God, Nígbà tí o bá wà ní ìhà God will Ọlọ́run, not allow any evil to befall you. Ọlọ́run kò ní jẹ́ kí ibì kan kó kọlù ọ́. So, my brethren, be on the side of God. Torí náà ẹ̀yin ará mi, ẹ wà ní ìhà Ọlọ́run. Amen. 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 Let's see another person that did not fear God. Ẹ jẹ́ ká tún wo ẹlòmíràn tí kò bẹ̀rù Ọlọ́run. Nabal. Nábálì, We know him very well. a mọ̀ dáadáa. He's the husband of Abigail. Ó ní ọkọ Ábígẹ́lì, David, Dáfídì. when he was being pursued by Saul, Nígbà tí Sọ́ọ̀lù lépa rẹ̀, he ran away to a place around Carmel, ó sá lọ sí agbègbè kan ní àyíká Kámẹ́lì, where Nabal had a lot of cattle. níbi tí Nábálì ti ní ọ̀pọ̀ ẹran ọ̀sìn. And David was helping the servant of Nabal to protect their cattle. Dáfídì sì ran àwọn ìránṣẹ́ Nábálì lọ́wọ́ láti dáàbò bo àwọn ẹran ọ̀sìn rẹ̀. Amen. Amen. But one day, Ṣùgbọ́n lọ́jọ́ kan, David sent to Nabal Dáfídì ránṣẹ́ sí Nábálì when he was shearing his sheep. nígbà tó ń rẹ́run àwọn àgùntàn rẹ̀. So David sent to him. Dáfídì ránṣẹ́ sí i. He said, "Go to Nabal Ó ní ẹ̀yin ọmọdọ̀ mi ẹ lọ sọ́dọ̀ Nábálì. and tell him Kẹ̀sì sọ fún that we are here pé àwa wà níhìn-ín and that he should help us àti pé kó ṣèrànwọ́ fún wa, and that he should help us." pé kó ṣèrànwọ́ fún wa. Let's see 1 Samuel 25. Ẹ jẹ́ ká wo Sámúẹ́lì kínní orí kẹẹ̀dọ́gbọ̀n And there was a man from verse 2. láti ẹsẹ̀ ìkejì. And there was a man in Mount whose possession were in Carmel, and the man was very great, and he had 3,000 sheep, 3,000, and 1,000 goats, and he was shearing his sheep in Carmel. Ọkùnrin kan sì bẹ ní Maoni, ẹni tí iṣẹ́ rẹ̀ ń bẹ ní Kámẹ́lì. Ọkùnrin náà sì pọ̀ gidigidi, ó sì ní 15,000 àgùntàn
àti ẹgbẹ̀rún ewúrẹ́ ó sì ń rẹ́ irun àgùntàn rẹ̀ ní kámẹ́lì. Now the name of the man was Nabal, and the name of his wife Abigail, and she was a woman of good understanding and of a beautiful countenance. But the man was churlish and evil in his doings, and he was of the house of Caleb. Orúkọ ọkùnrin náà sì ń jẹ́ Nábálì, orúkọ aya rẹ̀ sì ń jẹ́ Abigaili. Òun sì jẹ́ olóyè, ó sì jẹ́ olóyè obìnrin àti arẹwà ènìyàn, ṣùgbọ́n òróró àti oníwà búburú ni ọkùnrin náà. Ní ọkùnrin ẹni ìdílé Kálẹ́bù ni òun ṣe. Very churlish. Òróró gidi ni. And David heard in the wilderness that Nabal did share his sheep. Yes, fast forward. Dáfídì sì gbọ́ lí aginjù pé Nábálì rẹ́ irun fún àgùntàn rẹ̀. And David sent out 10 young men, and David said unto the young men, get you up to Carmel, and go to Nabal, and greet him in my name. Dáfídì sì rán ọmọkùnrin 10. Dáfídì sì sọ fún àwọn ọmọkùnrin náà pé ẹ gòkè lọ sí Kámẹ́lì kẹ́sì tọ̀ Nábálì lọ kí ẹ sì kí lé orúkọ mi. And thus shall ye say to him that liveth in prosperity, peace be both to thee, and peace be to thy house, and peace be unto all that thou hast. Báyìí ilẹ̀ ó sì wí fún ẹni tí ó wà ní ìrora pé àlàáfíà fún ọ, àlàáfíà fún ilé rẹ, àti àlàáfíà fún ọ gbogbo tí ìwọ ní. And now